ìfẹ́ mi. Ayé mi wà lọ́wọ́ ẹ. Tọ́jú mi ń tọ́jú ẹ. Aya mi. Olólùfẹ́ bí n kò yẹ n kò ń sùn. Nínú yà pinnu ẹ bẹ́ẹ̀ yẹ ń lọ bẹ́ẹ̀ yẹ ń sáwọn fọ́tò ẹ lọ́lọ́ gẹ́ yẹ ń sún ẹ kò sóhun. Ajẹ́ ń tiẹ́ bẹ́ẹ̀ ń tẹ̀ ń gbọ́ ẹ̀ náà. Ẹ ń gbọ́n kò sùn bẹ́ẹ̀ nínú ìyọ̀ntẹ̀ fún lóúnjẹ kò tó kò jẹ yẹn kò yẹ. Ǹdẹ́ ní wá lónìí dandan. Ọlọ́run kọ́ jẹ́ ń fẹ́ wà yẹ kó gùn lọ́wọ́. Àmín. Ní wá yẹ yìí. Obìnrin yìí ó pẹ́ lẹ́ẹ̀kejì ń bẹ̀. Nǹkan jẹ́ lẹ́ẹ̀kejì. Ọmọ òní. Ọmọ kí n dún àmẹ́. O ti gbọ́ dìbò kí kò wẹ́ ọ̀nkùnù. Odò mẹ́fà ló ti pa obìnrin yìí. Ọmọ ẹni ẹ̀. Nǹkan mọ́. Ìgbọ́ ní gbogbo ènìyàn ní ọ̀rọ̀ tí kò ní mẹ́fà ló ti pa. Ìpa ènìyàn ègbòso. Gbogbo ènìyàn ta ní ọ̀nkùnù. Ìpa ènìyàn ègbòso. Nǹkan jẹ́ olùrẹ́kẹ̀jẹ. Èmi kò pè mí. Ọmọ kan. Bẹ́ẹ̀ pa wá mi. Èmi kò mọ̀ kí ẹ kò mọ̀ omi sọ́tì inú. Ọ̀tí ń pọpọ abẹ́rẹ́ ọkọ̀ fọ́ọ̀mù. Bẹ́ẹ̀ ká mọ̀ mí. Gbogbo ènìyàn ta ní ọ̀nkùnù. Ọgbọ́n. Ọ̀nkùnù. Wàhálà. Bẹ́ẹ̀ wà mí. Máyì kò tí ẹnì kókó wò. Kò tí ẹnì kókó wà ní ọkọ̀ wà lé nínú ọ̀ká padà. Ọmọ wà ní ìdílé ẹ ló lé. Ọmọ ògó yìí kò wọ́n wọ́n. Ẹ̀gúnjẹ́. Ń pònú bẹ́ẹ̀ nídìí ni. Ọmọ ìyá mi ń fa àwọn ẹbí sípò ní wẹ́wẹ́. Òbí ẹ̀yìn. Ẹ̀gbọ́n ní ọ̀pọ̀nù ẹ̀. Ìwé Marguerite. Èmi ń gbọ́ fẹ́ ọkọ̀. Lọ́wọ́ ti tojú mi ní ká ṣe fẹ́fẹ́. Tí èmi bá wẹ́ ẹ̀gẹ́ mi. Ṣé wàá fọ̀ ìfẹ́ fúnlẹ̀ kò tí ó jù mí lórí ọkọ̀ mi. Ẹnu gómìnà ọ̀pọ̀ ni o. Ìjọba ké má ti pa. Ọ̀pọ̀ rẹ̀.